lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò Monday, you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ pa náà kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629 7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe yìí. Immortal and invisible God, we thank you Àìkú àìrí Ọlọ́run adúpẹ́ because you are already in our midst. torí ẹ ti wà láàrin wa. Thank you what you have been doing in our life. Ẹ ṣe fún tẹ́ ń ṣe láyé wa. We also want to thank you for what you are going to do today. A tún dúpẹ́ fún tẹ́ ó ṣe lónìí. Be thou exalted in the name of Jesus. Ẹ di àyìn lógo lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ mánà láti ọ̀run wá. Holy Spirit, Ẹ̀mí mímọ́. descend in another form. Ẹ sọ̀kalẹ̀ ní àrà ọ̀tọ̀. Give us spiritual understanding of Kí ẹ the sì word. ṣí wa ní òye ti ẹ̀mí inú ọ̀rọ̀ náà. Thank you, Father. Ẹ ṣé bàbá. If there's any evil spirit in our midst today, Tá a bá rí ẹ̀mí òkùnkùn kan láàrin wa lónìí. every uninvited spirit, Gbogbo ẹ̀mí tá ò pè. let them be consumed with Holy Ghost fire. Kí iná ẹ̀mí mọ́ kó bẹ̀rẹ̀ sí jó wọn. Let them be consumed with Holy Ghost fire. Iná ẹ̀mí mọ́ kó máa jó wọn. Holy Spirit, Ẹ̀mí mímọ́. speak to us in another dimension. Bá wa sọ̀rọ̀ ní àrà ọ̀tọ̀. Thank you, Father. Ẹ ṣé bàbá. For in Jesus' wonderful name, I pray. Ní orúkọ Jésù ìyanu ni mo gbàdúrà. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. Divine visitation. Ìbẹ̀wò àtòkèwá. Divine visitation. Ìbẹ̀wò àtòkèwá. John 11:1-6 Jòhánù orí kọkànlá ẹsẹ̀ kìíní sí and ìkẹfà 43-44. àti ìkẹtàlélógójì àti ìkẹrìnléníogójì rẹ̀. Now, a certain man was sick. Ara ọkùnrin kan ṣe aláìdá. Certain man. Ọkùnrin kan. A certain man. Ọkùnrin kan. When we say certain. Tí ẹ bá fi Certain. ọ̀rọ̀ wípé ẹnìkan tẹ́ ẹ̀ forúkọ kún. Which means Ó túmọ̀ sí. that man or that woman Ẹni tá à ń sọ yìí. is not well recognized. Irú ẹni bẹ́ẹ̀ kò gbajúgbajà. It's not well recognized. Kò gbajúgbajà. A certain man Ẹnìkan was báyìí. sick. Ó ṣàìsàn. For example, Fún àpẹẹrẹ. if any commissioner in Lagos State or in this Nigeria sick, Bí alákòóso kan bóyá ní ìpínlẹ̀ Èkó yìí tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà bá ń ṣe àìsàn. or let's say if any president they was sick, Tàbí ààrẹ orílẹ̀-èdè kan lágbàáyé ó ń ṣàìsàn. they will not say a certain man was sick. Wọn ò ní jẹ́ sọ wípé ọkùnrin kan máa ń ṣàìsàn. They will say the president of so country was seriously sick. Níṣe ni wọ́n á sọ pàtó ààrẹ orílẹ̀-èdè báyìí báyìí wọ́n á dárúkọ rẹ̀ ó ṣàìsàn jọjọ. A certain man, Ọkùnrin kan unrecognized man, ẹni tá ò dámọ̀ láwùjọ was sick. ó ṣàìsàn. And his name is Lazarus of
Bethany. wọ́n ẹsẹ̀ wá dárúkọ rẹ̀ níwájú pé Lásárù ará Bẹ́tánì. Lazarus of Lásárù Bethany. ará Bẹ́tánì. Then the town of Mary and her sister Martha. tí ń ṣe ìlú Màríà àti Màtá arábìnrin rẹ̀. Hallelujah. Hallelujah. It was that Mary who anointed the Lord with fragrant oil and wiped his feet with her hair, whose brother Lazarus was sick. Màríà náà ẹni tí ó fi òróró ìkunra kun Olúwa tí ó sì fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀ nù. Arákùnrin rẹ̀ ní Lásárù yìí ṣe ara ẹni tí kò dá. There was a time Àkókò kan tilẹ̀ wà. somebody said, Ẹnìkan wí pé the woman that used her hair to wipe away the feet of our Lord Jesus Christ. obìnrin náà ẹni tó fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ Jésù Olúwa wa. They said, is that lady, that one is a Jesus concubine. Ẹni ẹ wá sọ àṣẹ náà wípé obìnrin náà àlè Jésù ni. You know, people talk anyhow. Ẹni pé àwọn èèyàn máa ń ṣàṣe púpọ̀. Jesus Christ of Nazareth was lambasted in many ways, A fi series of ways. ọ̀rọ̀ kùngbákùngbé ní oríṣiríṣi ọ̀nà a fi nu Jésù lára. People talk anyhow. Àwọn èèyàn ṣàṣe púpọ̀ púpọ̀. Therefore, the sisters sent to him, they sent to Jesus, saying, Lord, behold, he whom you love is sick. Nítorí náà àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí wípé Olúwa wò ó ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Jesus loved Lazarus. Jésù fẹ́ràn Lásárù púpọ̀. He took him as his friend too. Ó mú bí ọ̀rẹ́ rẹ̀ ni. When Jesus said that, Nígbà tí Jésù sì gbọ́ èyí, he said, ó wí pé this sickness is not unto death. àìsàn yìí kì í ṣe sí ikú. Very, very authentic. Èyí tó dájú ló sọ. He was saying it with authoritative. Tàṣẹ ló ń wí jáde. No. This sickness Rárá o, àìsàn eléyìí that you are looking at tẹ́ ń wò yìí is not unto death. kì í ṣe sí ikú rárá. You too, Ìwọ pẹ̀lú the sickness that is in your body right now àìsàn tó ń bẹ nínú àgọ́ ara is rẹ not unto death. kì í ṣe èyí tó lè pa ọ́. Oh, I'm saying it authoritatively. Èmi sọ jáde tàṣẹ ni. The sickness you have been battling with for a long time, Àìsàn tó ti bá pò ó fún ọ̀pọ̀ ìgbà sẹ́yìn yìí peradventure, bóyá it has been there for many years. ó ti wà nínú àgọ́ ara rẹ fún ọ̀pọ̀ ọdún. It has become paramount in your body system. Tó ti wá di bárakú nínú àgọ́ ara rẹ. I'm assuring you that Mo fi dá ọ lójú it's pé not unto death. kì í ṣe èyí tó lè yọrí sí ikú rárá. But for the glory of God, that the Son of God may be glorified through it. Ṣùgbọ́n fún ògo Ọlọ́run kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀. Just to glorify the name of God. Láti lè yin orúkọ Olúwa Ọlọ́run lógo ni. That is why you are experiencing that sickness. Ìdí rèé tó fi ní ìrírí àìsàn yìí. Peradventure you are bedwetting. Bẹ́ẹ̀ yá o, níṣe ni wọ́n ń tọ̀ sílé. For the glory of God to be glorified. Ògo Ọlọ́run yóò sì farahàn. I told you Mo ti wí fún wa severally. ní ọ̀pọ̀ ìgbà. There was a time I was sick. Ìgbà kan tilẹ̀ wà mo ṣàìsàn. Says, experience a strange object was moving up and down in my head. Mo ní ìrírí wípé ohun àjèjì kan ó bẹ̀rẹ̀ sí rìn kiri nínú agbárí mi. And I'm one of the choristers. Nígbà náà mo sì jẹ́ ọ̀kan lára àwọn akọrin. You know, anytime I'm going like this, Ìgbà yòówù kí n máa lọ ní ọ̀nà. my head will be peppering me. Orí á kàn máa ta mí ṣá. I'm tired. Ó sú mi. Then I went to the hospital. Mo lọ ilé ìwòsàn. I was diagnosed. Wọ́n yẹ̀ mí wò. They found nothing. Wọn ò rí nǹkan kan níbẹ̀. Well, they will give me some drugs. Wọ́n á ṣàfún yín lóògùn kan wálé. I will swallow it.
kẹ́gbẹ́ mi. the pepper will just go down a bit. Ohun tó ń tààyàn yìí á wá lọlẹ̀ díẹ̀ lórí mi. After I might have used it, lẹ́yìn tí n bá ti lò ó, the pepper will continue. á tún bẹ̀rẹ̀ sí ní ta mí náà ni. Then there was a time I bought an ice block. ìgbà kan tilẹ̀ wà tí mo ra búlọ̀kù I tó put it tutù, on my head. yìnyín tó tutù tí mo gbélé orí. Then I tie it with my handkerchief. mo wá fi aṣọ mo fi wà á mọ́ orí wọ̀ọ̀rùn. I don't even feel any coolness at all. kò tiẹ̀ tutù lórí mi rárá. My head continued to pepper me níṣẹ́ lórí mi bẹ̀rẹ̀ sí í ta mí bí ata. until a man of God came to our church one day àfi ìgbà tí ọkùnrin kan wá sínú ìjọ wa lọ́jọ́ for a kan revival. fún ìsọjí. And when the man was ministering, nígbà tí ẹnì yìí ń ṣiṣẹ́ he ìránṣẹ́ lọ, said, "Thou says the Lord of hosts." ó wá sọ jáde pé báyìí lolúwa He wí. said, "There's somebody ẹnìkan bẹ in níbí the congregation. láàrin ìjọ ènìyàn. His head is peppering him. orí ń ta gidigidi. Let him come out." jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ wá síwájú. I refused to come out mo kọ̀ láti ṣe bẹ́ẹ̀. because I don't want people to mock me, mi ò fẹ́ káwọn èèyàn máa fi mí ṣe or yẹ̀yẹ́. to make jest of me rather, láti máa fi mí ṣe yẹ̀yẹ́. because I'm one of the choir member torí pé mo jẹ́ ọ̀kan lára àwọn akọrin. and I'm one of the disciplinary committee, mo sì wà lára àwọn olóyè tó fìyà jẹ ẹni tó kọjá yìí ẹ̀. and I used to discipline the choir very well. mo sì máa ń fìyà jẹ tó bá kọjá yìí rẹ̀ nú I'm akọrin. very tough. I don't handle the work of God with levity. mo jẹ́ ẹni tó le mi fọwọ́ yẹpẹrẹ mú iṣẹ́ olúwa. So if I should come out, tírù mi bá wá jáde báyìí they will mock me. wọ́n á máa fi mí ṣe yẹ̀yẹ́. Where I was, níbi tí mo wà I said, "God, mo lólúwa go and minister to this man of God." lọ padà kọ sí ìránṣẹ́ ọlọ́run yìí. I'm not a man of God, though. During mi ì that tí ì time. dìránṣẹ́ ọlọ́run I'm just nígbà a member náà. of the church. ọmọ ìjọ ni mí. I said, "God, minister to him." mo ní olúwa lọ kọ sí. Let him said, that person should put his hand on his head. jẹ́ kó kúkú sọ pé kí ẹni náà kó gbọ́wọ́ lé orí rẹ̀. Within a tickle of an eye, láàrin ìṣẹ́jú àáyá I said, "Okay, bàbá náà wá ní ó dáa put náà. your right hand on your head." ẹ gbé ọwọ́ ọ̀tún lé orí rẹ̀. And the man prayed. ọkùnrin náà sì súre. Everybody went home. kálukú padà sílé. Everybody went home. kálukú padà sílé. I was in my dream. mo wá wà ní ojú àlá. I was in my dream. mo wà lójú àlá. And I saw a man bá rí ọkùnrin kan wore a white garment tó wọ aṣọ àlà funfun with gray hair. pẹ̀lú ewú funfun lórí. As he was coming towards me, bó ti ń rìn bọ̀ lọ́dọ̀ mi. who is this man? ta ni ẹni yìí. He said, "Come." ó wá ṣẹ́wọ́ sí mi máa bọ̀. Then I was walking gently, mo wá rọra rìn lọ bá. gently, majestically. mo rìn lọ bá jẹ́jẹ́. He said, "Come." ó ń ṣẹ́wọ́ sí mi máa bọ̀. I said, "Now, ó wá ní báyìí stretch your hand." na ọwọ́ I rẹ. stretched my hand. mo ṣe bẹ́ẹ̀. He said, "Put it on your head." ó ní gbélé orí rẹ̀. He said, "Whatever I do, you do the same thing." ó ní tí o bá rí tí mò ń ṣe ni kí ìwọ náà máa ṣe o. The man did like this. ọkùnrin náà wá ń fọwọ́ wọ́ orí sílẹ̀. I now see something coming out, just like maggots. mo wá rí àwọn kòkòrò kan bí ìdin wọ́n ń jáde. So they were moving like this. wọ́n rìn kúlẹ́kúlẹ́ bí èyí. When I do like this, another one will come down. mo yẹ tún fọwọ́ wọ sílẹ̀ omi tún jábọ́. mo sá ń fọwọ́ wọ léra Come léra. and see how these things are coming down. ẹ wá wo bí àwọn kòkòrò yìí ṣe ń jábọ̀. There are many. wọ́n pọ̀ nílẹ̀. Then the man now whispered to me, ọkùnrin náà wá tún bá mi sọ pé "Come, wá come and take this petrol." wá gbé pẹtiró yìí. I took it. mo bá gbé. I sprinkled it around mo wá dà á according to sórí rẹ̀. his instruction. gẹ́gẹ́ bó ti tọ́ mi sọ́nà. When I did that, nígbà tí mo ṣe yìí he now come. He said, "I should come." ó ní kí n tún wá. And he gave me matches. ó fi ìsáná lé mi lọ́wọ́. Then he said, "I should set it on fire." ó ní kí n sáná sí i. Bam! mo sáná sí i. Ah! Boo! ó bẹ̀rẹ̀ sí í Bah! ta Boo! pa bù. And I woke up. mo bá tají. That was the end of that sickness. bí àìsàn náà ṣe wọlẹ̀ nìyẹn. The first day, ọjọ́ àkọ́kọ́ nothing happened.
Ó kankan ò ṣẹlẹ̀. My wife asked me, Ìyàwó mi bi mí léèrè. what about that your head? Bó o lórí yín yẹn? Nothing again, oh. You say, hey? I said, nothing. Mo ní kò sí It's no more nǹkan bẹ̀ peppering me. mọ́. Kò ta mí mọ́ o. It's no more peppering me. Kò ta mí mọ́ rárá. Jesus said, Jésù wípé. that Lazarus you are telling me about, Ẹ̀yin ọ̀rọ̀ Lásárù tẹ̀yin sọ fún mi nì. that is sickness that you are reporting to me. Àìsàn rẹ̀ tẹ́ fi tó mi létí. It's not unto death. Kì í ṣe tí ò yọrí sí ikú. Kumoli, Kúmọlúyì. your own sickness, Ọmọ borí owó àìsàn rẹ. that your head that is peppering you, Ohun tí ó ń ta ẹ́ ọ̀tá tó ń is ṣe not ẹ́. unto death. Kì í ṣe ohun tó lè pa ẹ́ o. Just to glorify my name. Láti fi ògo fún orúkọ mi ni. See what I'm doing right now. Ẹ wá wo tí mò ń gbé ṣe I'm báyìí. giving the testimony Mò ń sọ ìrí wọ̀nyí. and for the glory of God. Ó sì ń fi ògo fún Ọlọ́run. So if you are here today, you have any sickness that is bothering your mind, Torí náà tó bá ń bẹ níbí lónìí tó ní àìsàn kan tó ń yọ ọkàn rẹ lẹ́nu. it's not unto death. Kì í ṣe tó máa pa ẹ́. For you to glorify the name of God. Láti mú ọ fògo fọ́lọ́run ni. For every other people to celebrate you. Kí àwọn ẹni gbogbo tó bá rí ọ kán lè ṣàjọyọ̀ To pẹ̀lú rẹ. celebrate the glory of God in your life. Láti ṣàjọyọ̀ ògo Ọlọ́run nínú ayé rẹ ni. Shout a big hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Now Jesus loved Martha and her sister and Lazarus. That is, Jésù sì fẹ́ràn Màtá àti arábìnrin rẹ̀ àti Lásárù. you can see the intimacy Ẹ̀yin náà between lè Jesus and Martha, her sister and Lazarus. ẹ̀yin náà lè rí ìbáṣepọ̀ tímọ́tímọ́ tó wà láàrin Jésù, Lásárù, Màtá àti arábìnrin rẹ̀. So when he heard that he was sick, Nítorí náà nígbà tí ó ti gbọ́ pé ara rẹ̀ kò dá, he stayed ó sì for gbé 2 days ní ijọ́ méjì sí in the place where he was. níbì kan náà tí ó gbé wà. Now let us now look at it psychologically. Ẹ wá jẹ́ ká gbé wò pẹ̀lú ọpọlọ. For you to go and tell your pastor that, my son is very, very sick, oh pastor. Fún ọ láti gbéra kó lọ sọ fún ìránṣẹ́ Ọlọ́run olùṣọ́ àgùntàn pé ìránṣẹ́ Ọlọ́run ara ọmọ mi kò yá o. I'm coming. Ló bá ṣẹ́wọ́ sí ọ kó dá. One day roll Mo ń bọ̀ away. ná. Ọjọ́ àkọ́kọ́ lọ. Second day roll away. Ọjọ́ kejì lọ pẹ̀lú. What will it be your reaction? Kí ni yóò jẹ́ ìkọrasí rẹ̀? You will never come to that church anymore. O ò ní lọ sínú ìjọ náà mọ́ mo mọ̀. I know. Mo mọ̀. Woman be like that. Bí ẹ̀dá ènìyàn ṣe rí nìyẹn. Woman being are insatiable. A ò lè tẹ́ ẹ̀dá ènìyàn kan lọ́rùn. There is no way you can satisfy woman being. Kò sí bí ẹ ti lè ṣe láti tẹ́ ẹ̀dá lọ́rùn. Even they don't satisfy God, their own creator. Àwọn ènìyàn gan wọn ò jẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn. That is why God decided that I will no longer do with man anymore. Báyìí ni Ọlọ́run fi wá pinnu lọ́kàn rẹ̀ wípé ó dá o mi ní bá ènìyàn ṣe tààrà mọ́. No. Then, my son, Ìwọ ọmọ mi, you be the intermediary ìwọ láwá jẹ́ alárinà láàrin wa, between me and those whom I created. láàrin èmi àti àwọn ẹ̀dá ọwọ́ mi. Now, I'm going to hand over everything into your hands. Ní báyìí wọn ò kó gbogbo lé ọ lọ́wọ́. Child, money, Ọmọ ni, house, owó ni, car, ilé ni, ọkọ̀ every ni, good thing orere gbogbo that man or woman needed. tí ẹ̀dá ènìyàn lọ́kùnrin lóbìnrin nílò. Wọ́n jọ̀wọ́ rẹ̀ This is the lé ọ key. lọ́wọ́. Kọ́kọ́rọ́ rẹ̀ sì rèé. Now, they will no longer call me. Torí èyí wọn ò ní máa pè mí tààrà. Then your name, Orúkọ rẹ báyìí. your name. Orúkọ rẹ wàyí. Whosoever that fail to call your name Ẹni tó bá wá kọ̀ láti pe orúkọ rẹ will never receive any miracle. kì yóò lè rí ìyanu gbà. That is why the Bible says Ìdí rèé tí Bíbélì God has wípé exalted him. Bíbélì wípé Ọlọ́run ti gbé e ga gidigidi. A good name has been given unto us. Ó ti wá fi orúkọ rere kan lé God wa has already lọ́wọ́. exalted him Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ gbé e ga. and given us a name. Ó ti wá fi orúkọ kan fún wa. A name that above all names. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Today, Lónìí if you want to pray, tó bá fẹ́ gbàdúrà, if
you don't use that name, tó kọ̀ láti lórúkọ yẹn, nothing will happen. ohunkóhun kì yóò ṣẹlẹ̀. Because that name is a master key. Nítorí orúkọ yẹn olórí kọ́kọ́rọ́ ní í It's ṣe. a master key that opens everything. Olórí kọ́kọ́rọ́ tí ò sílẹ̀kùn tí ò lè ṣí ni. It can open anything. Ó lè ṣí ohunkóhun. That key can open your womb. Bẹ́ẹ̀ ni kọ́kọ́rọ́ ni ó lè ṣí ilé ọmọ Be rẹ̀. able to get your child. Wàá rí ọmọ rẹ̀ gbà. It can open your business. Ó lè ṣílẹ̀kùn okòwò. Then you see people trooping in Àwọn oníbàárà yóò sì máa ya wá to patronize you. láti bá ọ rà. It's a powerful key. Kọ́kọ́rọ́ tó lágbára ní í ṣe. Powerful key. Kọ́kọ́rọ́ tó lágbára ni. If anybody want to pray today, Bí ẹnikẹ́ni bá wá fẹ́ gbàdúrà lónìí. in the name of Jesus. Tó pọ̀ lórúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. If you don't add that name to your prayer, Ló o bá fi orúkọ yẹn kún àdúrà rẹ. you will not get better thing. O ò ní rí tó dára gbà. Am I talking? Ṣé mo sì ń sọ̀rọ̀? Hallelujah. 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 So everything has been handed over to Jesus. Torí náà ohun gbogbo láti kó lé Jésù lọ́wọ́. Now when he had said these things, Ní báyìí nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán, he cried with a loud ó voice. kígbe lé òun rárá pé Immediately he got to the sense. ní kété tó dé ibẹ̀ gan tí wọ́n sin sí. They are even worried. They said, Ọkàn wọn ti pa mí. come, Jesus. Jésù máa bọ̀. He's thinking. Ó ti ń rùn báyìí. He's thinking. Ó ti ń rùn. Don't worry yourself. Àní ẹ má mi kàn. I'm carrying the anointing. Ìfàmìróyàn ń bẹ My lára mi. father has already ordained me. Bàbá mi ti fòróró yàn mí. He has given me a new name. Ó sì ti fún mi ní orúkọ The tuntun. anointing is flowing. Bẹ́ẹ̀ ni ìfàmìróyàn yìí ó ń ṣiṣẹ́. The anointing is flowing, is radiating upon my life. Ìfàmìróyàn yìí ó ń ṣàn bẹ́ẹ̀ ni ó ń tàn lórí ayé mi. I'm careless to know whether he is dead or is thinking or not. Kò tí ẹ̀ kàn mí o bóyá ó rùn ni tàbí ó ń ṣàìsàn. No, I don't want to hear that. Mi ti ẹ̀ fẹ́ gbọ́ èyí. But when Jesus got to the sense, Nígbà tí Jésù wá dé itẹ́ òkú, I say he cried. Bíbélì wípé ó kígbe lé òun rárá. He cried. Ó kígbe lé òun rárá. It is true that the message they pass across to me, Òótọ́ ni mo mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òótọ́ ló jẹ́. that is why he cried. Ìdí rèé o tó fi wá ké. Jesus now said, Jésù wá he wípé. now said, Jésù wá wípé. Lazarus, Lásárù. where are you? Bóló wa. Come forth. Jáde wá. You know, the part of Lazarus, Àgọ́- the part of his body Àwọn àgọ́ ara Lásárù. had been distributed. A ti pín in káàkiri. Wish, Àwọn àjẹ́. witchcraft, Àwọn oṣó. sorcerers, Àwọn aláfọ̀ṣẹ. they have got their own part. Kálukú ti mú ìpín tiwọn. They have already shared it. Wọ́n ti pín láàrin ara wọn. And they were eating like this. Wọ́n ti ń run mẹ́nu. The King of Kings, Ọba àwọn ọba. the Lord of Lords, Olúwa àwọn olúwa. invisible God, Àìrí Ọlọ́run. unchallengeable God, Ọlọ́run tá ò lè pè níjà. appeared. Ó yọ wẹ́rẹ́. Lazarus, Lásárù. who tied you down? Ta ló dè ọ́ mọ́bẹ̀ yẹn? Where are the part of your body that have been taken away? Àwọn àgọ́ ara rẹ̀ tá a ti pín mọ́wọ́ dà. All the wish and witchcraft. Gbogbo oṣó àtàjẹ́. They were shivering. Jìnnìjìnnì bá wọn. They were shivering. Jìnnìjìnnì bá wọn. They quickly dropped down. Kálukú. ọ̀tá fẹ́ pa lógo kò ṣeé pa olùgbàlà gbé mi sókè lójú. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. ṣé kò tó rò ni. bíi ti bò ó. ìwọ náà wò kò síṣẹ́ kò sọ́kọ kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoloyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago méjì àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajẹ́lógo ketu lagos fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629
7770. ó yá nínú ìpàdé gbogbo níṣe tó ṣù yìí.